Àṣàkẹ́ ọ̀làwọn dọ́dẹ lónìí mo tún ti gbé kinní ọ̀hún dé. Èmi ò ké lásán mo wá bọ́ nírèyọ̀ mo wá bọ́ lọ́dún dá sọ́dún. Ẹ̀bùn lọmọ Olúwa tó yọ̀ sí o Kàdíjà ọmọ Lásìsì ni mo gbé kinní ọ̀hún wá kí ara ẹ̀ mọ̀ bọ̀ ní gbàgede. Ẹ̀bùn Olúwa o àyà kí bí yìí bá ọgọ́rùn-ún mi ọdí ìdè onílò oníjẹ́ ní abẹ lọ́wẹ̀. Ọgọ́dún ọkùyèdún mo wá bá ọ dá sọ́dún orí rẹ̀ oníkọ̀rẹ́ lágbára Ọlọ́run ọba. Ẹ̀bùn Olúwa o Olúwa tó yọ̀ sí ọmọ Lásìsì. Ìpè ayé lọ́mọ bá wọn jẹ́ ọ̀ní bá wọn jẹ́ pé ọ̀run alákejì mo gbére wá ká ọmọlé ọkọ̀ ọdún. Ọkùyèdún níre là sọ̀rọ̀ àtàrí ojú rẹ̀ náà fi wọ ọmọ tuntun. Ìrè owó kó wá rí ìrè ọlá kó wá rí ilẹ̀ ikú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó fi ilé rẹ̀ ṣe kalẹ̀ sí ọ wá nífẹ̀ẹ́ léyìí dágbére fàyè. Ẹ̀bùn Olúwa o lẹ́wọ̀n dàgọ́jọ́gọ́jọ́ mọ́ ṣe fàárí àtàyẹ̀kẹ́ rẹ lọ. Ìjó ní ìjó ẹ̀yẹ rẹ ni kò ní sọ kò ní rẹ̀ ọ̀lẹ́lẹ́ ọmọ ètòwọ́ oníkọ̀lá ẹkú ọ̀níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àyà kí bí yóò ó yá gbéra nílẹ̀ ọdí ìdí ọdún ẹ̀ lóde. Àrùn tí ṣe gbajúmọ̀ àwọn ọmọlé Ọlọ́run oníjó ṣe ọ́. Lẹ́wẹ́gẹ́lẹ́ jájọ́dé pálọ̀ ọbí tán ti bí ọlọ́mọ gangan. Èèyàn onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́ mọ̀lé èèyàn mọ́jọmọ́ wọn lọ. Mo mọ bí wọ́n gbé bí ọlọ́mọ. Iná kọ́ná iná gèjì àyàyàdé. Ọ̀pọ̀ ọdún lónìí yín ọ̀ nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ó yá jájọ́ dórílẹ̀ mọ́tò bí ọlọ́mọ Ìjèsà Òsòré onílẹ̀ òbí náà kì í yín. Ìjèsà Òsòré onílẹ̀ òbí. Ọmọ tẹ́ni gbọ́lá ọmọ nípò kìtì dẹ. Èmi ò ní ká gbà Ìjèsà kí n mọ́ gbòbí tó gbó. Tógún ràlú lóhùn ó gbòbí lọ́wọ́ ọ̀rẹ́ ọmọ ogun tíra ni tíra gbá ẹni. Èmi ò ní ká gbà Ìjèsà. Mo lémi ò ní ká gbà Ìjèsà kí n mọ́ gbòbí tó gbó káká. Ìjèsà kéékèèké ọmọ olóbì kan jẹ̀fọwọ́ra ń di alọ́múṣe bókì yeye tó bí ọ̀ní ọmọ ni. Ìjèsà Òsòré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjèsà mọ́dù wà panadà ọmọ Aseyi wà ọmọ gbódòpòrò ní mòyìn díẹ̀díẹ̀ ló bí bá wọn wọ lókìtì ọ̀gàn. Ọmọ olóbì kan jámúsòwò ọmọ Àbẹ̀ní olóbì tó pọ̀. Ẹni bá já kan ẹgbàá kan ni ẹni já méjì ẹgbàá méjì ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta ni ẹni já mẹ́rin ẹgbàá mẹ́rin ẹni já márùn ẹgbàá márùn-ún. Olúwa tó yọ̀ sí dákun mọ́ gbóhùn ẹnu mi ẹni já mẹ́fà ẹgbàá mẹ́fà ẹni já méje ẹgbàá méje ni ẹni já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ló jẹ́ ẹni já mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án. Èèyàn tó já mẹ́wàá wá ló ṣẹ̀rù ó wá pé láàánírọ̀ ni yeye tó bí ọlọ́mọ. Ojoojúmọ́ ni wọ́n kí wọ́n ní lókun ni mí kí wọ́n nílé yeye tó bí ọlọ́mọ. Lẹ́tọ̀gún ràlú ọmọ ogun tíra ni tíra gbá ẹni. Ìjèsà kéékèèké àyà kí bí yìí o. Pẹ́pẹ́pẹ́ láṣọ àwọn tán ẹ lágọ̀rọ̀ tiẹ̀ mi láṣọ àwọn Ìjèsà. Èyí tó bá yẹ mí lọ́jà ni ẹ̀rà mi wálé kí n rí jó ṣẹ̀ṣẹ̀ ń kú lọ́ọ̀lọ́yẹ níwájú ọba. Lẹ́wọ̀n lu kó sóríire òwú wọn lágèrè ọ̀hún tẹ́ pàṣẹ ẹ̀dá. Bàtánlu yẹ́yẹ́rù bá lọ bá fọ́ síjó lọ bá ń jíjọ́ ọlọ́yẹ níwájú ọba. Lẹ́ Ìjèsà ọba wọn rídìí sáná ilé ni bàbá yín ti mú náà roko. Ọ̀pọ̀ ọdún o. Kàdíjà o ọmọ Lásìsì ọkùyèdún nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbà láàárá oníníyọ́. Ọ̀rọ̀ gbogbo tí ń pa wọ́n lẹ́rìn yán Ọlọ́run wá níjó já sẹ́kún. Èyí tó kù dẹ̀ ká tó ayọ̀ ní ó gbẹ̀yìn wọn lágbára Ọlọ́run ọba. Kórí ọjọ́ gbókọ́ tọkọ̀ gbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ ní kò kùnà ìkùnà oníkò wá nípa rẹ̀ máyé. Ìyá ni wọ́n mọ̀ wò wọn onírẹ́yẹ mú yóò dá fún ọ yóò rọ̀ ọlọ́run.
lọ́rùn tọmọtọmọ ilé òwá nílé ọ̀nà onínà ẹ̀gbà onígbàre ọwọ́ rẹ̀ dànù gbangba ta onílù ọlẹ́gbà wálé àdíjà ò ní báwọn gbélé wòran òde ajínigbé oníyàdọ̀ rẹ̀ lágbára ọlọ́run ọ̀bàrùn tí ṣe gbajúmọ̀ ọmọlé ọlọ́run ò ní jó ṣe ọ́ ọkọ oníkúmọ̀ lórí ọmọ oníkúmọ̀ lọ́wọ́ ìwọ gangan náà ní ọ̀sọ̀nù láàrin wa bó bá tún di lámọ̀ ọdún kájọ fa ikú dẹ́gbẹ̀ẹ́ra ni a ní fìgbà kankan wá ọtí láàrin wa ẹ̀bùn olúwa ọ̀pọ̀ ọdún ọkùyèdún mo bá ọ̀dá sọ́dún kórí ojú ọgbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ ọkú ọdún ooo.